Hello, is that Femi Otedola? Yeah. I'm very proud of you. Emi Lojo. Thank you very much. Actually, I want copy na ni ba won dupe ni owo re. Okay. Ba be fi opportunity le ibere ni owo re. Da kun se mo le ri Ferrari meta nbi to ti ra Ferrari fa won mo. Yeah. Mo fe ra yo kan fun ka mo omo mi. Okay. Ikeji fun Gboyega. Leke ta je mo fe fun omo re ti so job loni. Mo yan Oluwa Bosede. Fantastic. Oni lomo won so job. Omo won de bi lunch po. Mo wa be fi surprise fun. Okay. Kolo masaji temi re gun korogo re lo elo wa ni meteta je e ni mo fe ra Nigeria e ni mo fe san gbe se Nigeria ni elo ni Ferrari 85 million le yo kokan yeah le da kun se igba ti won ra moto hun tan won fun won ni titi ton ti ma wa ni won fun won titi titi Nigeria na won ti ma wa ko 85 million yeah mo wori yin pa meteta jade ni ra dodo kire fun won nsi fowo mi o seun gan yeah.